أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين عونك يا معين ولا حول ولا قوة إلا بالله العلي العظيم الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه أيها المستمعون الكرام نحييكم بتحية إسلامية عاجرة قائلا السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أكيرا وانيكي كتير من نيوالا جولو لايني آيان تيني واجو ولون لين باتي آكي ولون وباتو داواتا باكنا ني أطولو عليكم إكي ولون واتي يقولوكو إيجاري فوا نبوة محمد صلى الله عليه وسلم ولو مولا دا صلاة باوا صحابة awon muhajirun awon ansor awon tabi'un awon atba'u tabi'in olorun ba wa ke gbo won afa gba sheikh ali mi olorun ba wa ke won baba wa gba lagege olorun ba wa ke won baba wa gba lagodi olorun ba wa ke won baba wa laji agba baba wa gba ni agbarigido mo baba wa gba won lawa ni baba gba lagbaji be olorun ke won ola awon ni olorun naam gbo awa muslimi ti awon wa ja ki yedo agba nlaye ni alayi olorun ja ma be inu anu olorun wa tori e ola nabi lodo olorun maulana almudirul hali baba lagege olorun ba wa salekun alafia si fun baba salekun emi gugu fun won si salekun jeri ota fun won si ola nabi lodo olorun la hawla wala quwwa illa billah ijoko le wa ni alayi pelu fadilatu sheikh alhaj abdul wasi' waliyullah atayese jakmal asadul waizina oma babalagege bi ati man se gege bi ise wa ati asawa pelu baba ipe ijoko le wa pelu maulana eko ni jasi ati inaju to mimo kini to nsele ki lolorun wi ki la nabi wi ijoko le wa ni ale yi bakan na a tun je opolopo anfani ati opolopo mimo ati eko ti a tun ri ko lodo maulana asadul waizin ama si waju ki a to wonu awon eto wa èyí tí máa ń nù mọ́ wa ni tí máa ń nù mọ́ yìí náà òun ni kíkí àti ìgbọ́ ohun sálámà maulana asadul waizin tí máa ń jẹ́ ìtutù àti ìbalẹ̀ ọkàn fún gbogbo àwa tí à ń wò wá ọlọ́run jẹ́ kí ara wọn àlùfá wa pẹ́ ọlọ́run jẹ́ kí àwa náà ó lè gbọ́ lọ́dọ̀ wọn àtàwọn àtàwọn ọlọ́run jájọ ṣe ìsìláàmù pẹ́ ọlọ́run nábì lọ́dọ̀ ọlọ́run hayakumullah gbogbo àwọn mùsùlùmí fẹ́ gbọ́ ohun sálámà yín sá wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh naam eyi ni idanileko halqa ilmiya athaqafiya ti man wa lati nu ogba jakmal muslim society of nigeria ti gbogbo awa ta nje ali umma ti a man ko eko lodo maulana asadul waizin gbogbo awa ti a ba tin wole lokunrin ati ni obirin ki a ma te love and like ki program yen ko le ma lo dada ka le ma gbadun e kade ma le flag ye naam hayakumullah a tun de siwaju yin sa gege bi ise wa awon ma keko ninu awon idanileko ti yen se fun wa lo sa ni ose to lo ba wa so oro alquran ni halqo meji asin yanju e fun wa ti agbo agboye leri e daada tinu wa si dun nibi oro alquran yi e wa so oro meji mesa oro mejeji yi ẹ sọ wípé anabo adam alayhi salatu wasalam kò fi ojú kan ọba alekeola rí malaika jibril alayhi salatu wasalam anabi adam kò fojú kan rí gbogbo àwọn tí wọn jẹ mùsùlùmí lágbàńlá ayé bẹẹ kódà anabo wa muhammad anabi náà ò rí ọlọrun rí nínú àwọn ẹkọ tẹ kọ wa ní halqa tí ó lọ kálukú náà sì rí bẹẹ pé ní tẹwìn ni bẹẹ lórí a sì ní malaika jibrilu gan tí ó jẹ olùránṣẹ ọlọrun náà òun náà ò fi ojú kan ọlọrun rí ayé ò takò ó dàpọ̀ sí hiwaru kankan ní eré ẹ ìkànnì ẹ sà but èyí tí ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ tí ẹ kọ́ wa lẹ́kọ̀ọ́ débẹ̀ òun ni pé ẹ sọ fún wa pé anabi wa muhammad sallallahu alayhi wa sallam anabi kò fi ojú kan malaika rí náà ọ̀rọ̀ yìí wà ń lọ ń bọ̀ a rí oríṣiríṣi gẹ́gẹ́ bí ìṣe wa lójú ọ̀nà dáwà àti gẹ́gẹ́ bí ojú ọ̀nà ibi táwa wà yìí oríṣiríṣi la rí ẹlòmíín sọ̀rọ̀ lérí mọ̀ọ́dún yìí dáadáa
elomi mu eri wa to soro pelu mimo elomi fi soro pelu jahala elomi ko wa soro pelu aimo kan ko soro pelu mimo elomi nbe bu nse pe ama ni nkan kan ta fa won yin ni se hayakun allah sa siwaju ki a to wa wonu awon odu meji ti asokale yi oro annabi muhammad e so yi pe ko fi oju kan malaika jibril ri point kan bembe ti won me mention a fe ke ba wa ko yanju e na ka to wonu mo odun wa kini point na ni wi pe won ni ru oro bayi ko kan islam inu islam a ni die lojo ona islam ko kan wa a ni nta fi se a ni nkan kan ta mo nbe rara ati rara ko ye ki a ma soro mimo abi wa si o ma debe alakoko ni esa elekeji nbe ni pe awon kan ni iru oro yen in to ti wa nle tawon agbalagba ta gba mimo lodo won ti won ti ko le abi ti won ko wa kale ta ti mo ke boro yi se rire e nta ku awon agbalagba yen akaramo kun la mejeji a fe ki e ba wa salaye ki o je anfani fun wa ta nje omo ki wa ti eni ti ma nbe lokan ti ena to won na ruru e ki a to bo sinu mo odun wa sa hayakumullahu wa adamallahu dawlatakum akaramo kun la alhamdulillahi rabbil alamin akibugu awon ikhwan al muslimin ipe assalamu alaykum wa rahmatullahi wa barakatuh wa alaykum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh orati yo so yin si opin si meta anallah orati ba lil ladina hakamu au hadasu ala hadhihi alqadiyya aw hadha alilm anallah utiba bi ilmihim wa fahmihim anallah wa bu'd nasrihim inshallah lahum aljasa wa lil ladhina jahilu anallah wa lam ya'lamu anallah wa aftaw bi ghayri ilmi walakinnahum ijtahadu قله الاجتهاد وجزاهم الله خير الجزاء ايضا وسادهم الله علما ما لم يعلموا والذين لا يعلمون ولا يريدون ان يتعلموا ويخوضون في هذه القضيه بالطعن واللعن والسباب ما شاء الله وما أشبه ذلك ويهديهم الله إلى أصوب الطريق أنت في مما صورو بابا واتاية سي إبن يجو أولو بابا سنين لسن أنت في أي مكة صورونا إبن يجو تينا أولو سنونا ني أسن أولو واقبن يجو تو أمو مما وا أولو تو باي مكة أو ماي مكة وانا أتو نيكو يوني إبن لوموا إبن لوموا الله في يومنا so kolon ko fi gugu wa yin mo na amen ala kokon be ni pe lori oro ti aso yi o ri pe ji oro kan ni ba wa bo wa ben sa ta fi de be ben sa la toro al qur'an la ti mbo wa la ti oro al qur'an na la ti mbo wa ta fi jasi be ye mo fi ni malaika won ori olohun ri gugu malaika olohun ko se to foju ko olohun ri awon nabi olohun ko se to foju ko olohun ri ata adama wa iskunna lil malaikati sujudu li adama gugu e mo ni bil kalami nafsani ina ni gugu e ke se bi ruya ti ba intin selembe on ni pe opolopo awon eyan won ma se al khata ul fahami ti ba fahami lopo ju fun awon eyan akta un fahamiya won o ni gbo madmunu oro yen mantuku ni won ma tele won ki tele mafhum irifi lasan wala yuriduna an yatafahamu mashallah otiye but awon awon kan be to ja si pe won understand won de ri pe oro ta nso yi oro mimo ni anallah ke je pe yan kan sa dede jade kan ma so nti oba wu lenu
You understand? Anytime you pay some to wule nule n to ja so wipe ko man tin wi. Ko si ni awon shawahid. Yo fi back in kanti. In kan tin so. Awon yan soro un mu awon kan wa un fin eh? So ogboro mo wipe eni yen ri nkankan. In aran ta wa npe mi mo na nu pe o wa mu won o se wa bere lati mu awon in tin be lodo ti e na wa. A wa fi tura won bayi ta ba fi tura won o ba pe yi temi wa wi un lo le o ti ba won e wa ju le e wa gba todo ti e yi tin be lowo re so to understand but any of us of yan wi pe n to wi ko ri be a bi un to un ke bo lo wa ri bi won ti bere nanu akara wa ko la oza o ti ko da gbo awon eleko n tan wi nu ehn pe bo lo wa ri bo lo wa ri se wa ri gbo lohun wi pe anda si awon agbalagba nu wi pe anda si awon agbalagba nu awon wa an se kamalin an se adam an so be won se gba won ko sin tin je pe won da se agbalagba nu lapejuwe lapejuwe baba koli o pari e o wa pe lo sa omo wa jogun ile lodo baba ngba to ma jogun e la re baya bi ogoji odun abi adota odun abogota odun ti baba ti ko le yen ti won de ngbe be pelu omo omo na ma kele baba won ni o wa ku nbe ton omo wa fe jogun ile ni cousin ayakun allah se yo kan ku o bebe yo ma gbe bebe na ni wi pe ka ma wa jadina alehi abahana bi awon baba wa ti gbele yi kale eni kan ogboro kun loda eni kan ogboro prince ene kan ogboro tun kankan sin be ko ogboro ja dada re o ti ohun ni oro awon ti ma wi pe nti awon baba nyan wi gine kan kenu kan wa lohun fe mu tutun kan wa ohun fe se gba ohun fe sawo ara eyun na ni o je ama wi pe wurasa ta jogun lowo awon baba yen naam o ti ba naam won ti fi oju ona ha wa wi pe ona re o ti ba o wa ku be ti ma tolo ibi te ba tin tolo we tun ma ri awon kan mi awon kan mi awon kan mi so loju ona so be yan ba wa ri kan mi loju ona to ba so ko tun wa yi po da ti awon agbalagba won nu awon agbalagba won nu o ti akoko nu iru e ni oro anabi isambo wa alayhi salatu o ti ba won pe anabi isambo awon agbalagba tun won lohun na ni anabi isambo wa ngba ti irin mimo tun o tun lo siwaju si o di o ehn ta gba do agbalagba na o di wipe apada ri wipe anabi iso wa mo ayakumullah eh o ma anabi kunjo odun ba se banu o ti e ki baba wa mudiru toni o to wipe ko so ma anabi kan to kunjo odun anabi fi aisa lo modun mesan anabi fi aisa lo modun mesan ba ti banu ko to do ni ka tun ma wipe apada to kan wipe ko sin tin je pe o fi aisa lo modun mesan ogbo eh koda mo pada kanu akole mo so ri pe 20 years ben inani so eh ben sir emi ko mo si ko kale riri na la ri wa nu akole o si wa nu akole so e won tumo wi pe ma so pe anda ise awon kan bo ba tin wi be o n fi aye makan hanu ni elekeji o n so wi pe awon baba yen ti won gbele olowo dabi awo to pe ene kan obodo ba ti gbe fun yi na ne ma gbe ki o ene kan obodo yewo wale aluku wa awon na ni won ko wa ko wa safa kan laye ti o ni ma wi pe ti o ni ma so wi pe olodun ja mo woju wa lo olodun ja mo woju wa lo olodun ja mo woju wa lo ba ba ti e ju won lo a le ju won lo a le to won se to understand ama nkan mi nbe ta pa tun ri o ti ba won a tun wo pe ah o si yato sin ti awon baba wa so fun wa njo hun ah o kan tore a pada wa ba wi pe yi tan baba wa so fun wa yen o wa nu akole eyi ta wa na ri na to wa nu akole ta won afa ti fi se ni course ri ri akara won kon la pelu nte so se o possible to ba tun di awon jilu mi ti tun ba wa awon na fun le ri kan mi no don je tuntun akara won kon lo oro mi mo nu amelo mi o ma ya to la arin darasa darasa okeko darasa ogbo akara okunullah awa ti ni darasa okeko okeko gbogbo wa ko pe darasa okeko ben ngba to ya to ba nka tira lo pada pe darasa ogbo ben won tun lo ni ogbo ogbo
Hazaba yo kan sari wi pe to ba tun pade hazaba nbi kan to tun pade re pe ah tan tun tun re ba mi yo wa wo pe abi tukutu ni won tu ni be ni ton ba wo ri pe ona meta ni ne feel yen ma ngba wa ituma meta ni hasiba ya hasabu azaba ya hazubu hazuba ya hazubu ototo si ni tuma meteta to ba doro pe hazaba ya hazubu o se si ronkanu o calculate re o se hisab hazaba ya hasubu o se hisab nuni o ka ko ya o calculate hasiba ya hasabu o think nuni zonnunu o think hazuba ya hasubu utuma dane azuma ototo ni otobi onipo oni ola oni nkankan se ma pe kini eni ti o ba understand enu e o kan ti won kan gbele lo onjo kini anana ni o ma lo yo pada ma kan mi elomi o ma yato laarin alwuduhu ati alwaduhu ko ma yato laarin asuhuru ati asahuru be asuhuru o ti e ba won na ohun ni jije sari asahuru gani onje sari alwuduhu ni alwala sise aliwadu ulometa fi salwala mashallah gbogbo awon nkan yi ke je pe gbogbo e na ni won ko wa nle kewu wa le ko wa kewu gbogbo e na ku won ko wa tan inu rin ajo na la ti tun inu kiyan o ma duwo fi ziyad al ilm irgam al hudida o ti ba n ko o ma lekun mimo wa qul rabbi sidni ilma no e won duwa ehn elekeji me ni pe on a ni oro te so yi ti e ko wa ni eko de yi won ni ko se ti islam o ni se n pare de ki lo kan islam lo ke ti wa pare eni o ba so eleyin o ti ba hun to ba ye pe muslim muslimini muslimun jahilun an dinihi ko gbo esin re ye o ti ba hun ehn ko si mo pa pa nti olohun tori e gbe esin kale fun mashallah o ti ba hun hadha din al islam buniya ala al ilm hadhahu al ilm imani muslimi o si ma muslimi o ni la yasalu al muslim mutaalliman o ti ba hun bo ba wa laye titi ti o fi ku yo ma keko gogo bo se le wo ma tu okan esin ohun loro ti aisha ton la nabi fe ni omo odun mesan o ti ba won bere pe ki lo kan oro esin pelu pa okorun esin o gbodo mo iwo muslimi tori wi pe awon elesin mi o bere lowo re o le mo nkan ti o fi dahun ara yi ma ma gbogbo ru nkan yi na ni ti elesin mi ba wa dodo re to challenge re o wa se gbon o ni mo nti o fi da lohun ya ma ke biru nkan bayi ti o ba wa kini ko se o lo nbe jidalu ilmi aw hiwar ko lo lori re bi tin lo yi awon ti won fe ni istifhamu al ilmi ninu e won o ni understand inu ta wa winisin ati tele mi na winisin awon la kai ta won mo tele won ma fi yoro ara won ma oke oke bayi ni in to fi danu ke je pe ka kan media yi fun awa ta ja fa ki je po wa fun pe comedy so to understand imata de ko ke je pe comedy la fe fi mi ma se o ti ba we are not a comedians abi ki se comedians a nje oni mimo mimo le mo wa se ri ni mimo ni eni o ba wa fe pade wa yo pade wa pelu imati nbe lodo re ni o ti ba won ke je pe jaraha geje jaraha shakhsiya won ki o mo wa imana lo fi pade re okan esin o ti no e boro esin lo n gbe wa lo be se boro alquran la n ba lo ta fi jasibe
Or Al-Quran lanso or Loga Al-Quran o de o kan Islam ti o ba kan Islam ne kono sinu akole ben o to understand be so yin o je eni ti o ba ma ni o ni o ma eni tin ba npe o kan sin ko ma binu o ti e ba won ta to ba pada lo le se drasa yi daada to won na si se ba su daada yo pada ma yi pe o kan esin abi ojo ti won ba gberu eko inu nta wi na lo won o pada ti mu yi ti o fi Si vous avez dit que ati erisirisi mimo te fin han wa te tun fun wa laye pe albasu yes te mi ru tin ba ni egba nkan bayi e tun le wo si se tin mo ni egba hun se be lori te ba ti wa kon ba ba ke be lori eyin na tun wa wa sa la ka yin si lere esa ni inu amodun te ti ba 33 last year ni program yi sa oro anabi ati biwi na le nso a wa leko nigba na video yen be lo mi bayi be ti so oro lati jo ni mo ti le wa video yen kaluku no ti mo ri en to ba ni lowo abe en to ba wo ngba na yo si mo pe ah atayi se na lo so oro yin gba bayi video yen ma play yin sin sa ti e so bi anabi ati malaika jibrilu bi arin won ti ri in play re ni si ki gbogbo awon ti won ja lu ma anabi ki won gbo bayi su hasanil manzur ene tunni hazanul manzur eni odun ridun wu oni malaika jibril fastawa seri fastawa yi istiwa wu olohun ko ni fastawa sawon yen gbo bayi istiwa wu olohun ko ke se istiwa wu olohun lemi ana fastawa o wa joko le ri ara si bayi fastawa oduo ngba ta nabi ori ogbo fastawa oduo ni ala suratihi Il y a une photo de gagan. Et on le dit à ma côté de Pia Nabi, c'est Miradu Losama. Miradu Samani, aimé du Péril à Nabi Rimalaika Jibirilu, Léri Soura, Tolon Vidagan. Aimé du Lori, aimé du Jira, nous sommes là. Aimé du Péril, na Lori. Masha Allah. Nam, à Kran, mon lord, j'ai dit, quoi ça? Ibiti, Ani Yagan, ni mon plaisir. Ou bien, l'humain, il te bo. Et il est sorti, mon laïka Jibiril. Emeji pere ni ori Olorun lori re asati e se fun wa nigba yen gba ta meleko o je lasi ni odun to lo ni anabi ri jibril ri ben sa to e ba wa se lalaye nisin ninu awon ti won wa soro mo fe kankan meta kan sa ti e ba wa yanju ki a to ma bo si bi awon kan mi alakoko nbe ni wi pe in ta awon yan mu wa leri ti won fi against oro yi ni pe hadifu sayyidina umar nigbati anabi joko ti istola ale rajulu hadithi to ko won na ni ti won na da ko won na ni hadisi yen pe hadisi umaru pe okunrin oba anabi hadisi o wa nu arba ina hadisi pe nkan hadisi to si ayin ta kokoko ka ala kokoko nu enikan so eleyun pe hadisi yen ta ba wa hadisi yen nkan ti o le ni nkan ti o daru ni e wa hadisi yen ala kokoko ni elekeji ni oro al isra'u wal mi'raj wi pe eni na so pe anabi malaika jibril wa mu esin al buraki wa mu ba na bi pe awa anabi o ya nkan fo lo ni atolo betul magdis ma je fo lo odo olohun al isra'u wal mi'raj le ri elekeji ti eni na mu wa le ri oro anabi ati malaika jibril eleketa ni oro ngba ta anabi be ni garu hira ti olohun ta nabi man le se ibada ngba to ya ti anabi ri nkan to du lo ta nabi wa ko to fi wa lodo ya nla wa kharija pe da firini zamilini tin benu sababu nuzulu aya yen pe anabi ri ti o ju lo to je ke malaika jibril ni o ri lo fi sa lodo ya nla wa kharija pe da firini zamilini eleyi ni oro meteta abi alaye abi eri ti awon ti won tako ti meta won na ni abi omi to kuko meta en na ni
oyi to tun kun ni oro Maryam sa okay yalla wa Maryam ti o bi anabu wa Isa pe ngba ti o tin riri sala pe Olorun ni Olorun fe nkan kan si ya to wa ni ah se emi Olorun ni wo ya abi tekiya tin benu suratu toha yen so eri elekerin ti won mu wa niyan sa so a fe ki e ba wa si awon alaye leri eri taya ti enikan yan mu wa taya taya e ambo abe ambo abe aya beji ambo abe oto ni e ama awon eleyi e ba wa salaye sa hadith umaru isra wal miraj ati garu hiro ati ti oro yalla maryam alhamdulillah alhamdulillah akoko nbe ni pe ti hadisi istala alaina rajulun shadidu bayadi thiyab shadidu sawadi sha'ari abi ben la ya'rifuhu minna ahad nabi la yura alayhi adharu zafar wa la ya'rifuhu minna ahad hatta jalasa ila nabi sallallahu alaihi wasallam akoko nbe ni pe koko wu eleyin una hadisi yen enu to mu hadisi won wa fi se shaidu lori abi fi na koda abi roddu lori wi pe man tin so oje ba won eh ohun ni o gbo nti hadisi n wiye hadisi tin be lowo re ohun na lo ji oko mo wi pe anabi ori malaika jibrilu anukunla lona osa aba tori o re kankan mo ni o hadisi na ni oro seri cosim so cosim anukunla bi yan ba pe ah mima nkan to simple ju ni mima o ti ba won ah kora yi ma iwe o simple ah ima iwe eno ba wi be ko post video ba e kan wa tan live si loju pa wa ti e abi a ma ju bere si loko kan yo ma bi ti o ma pe oro le oro mima yi soro omo lo le kewu mo kata oji mo jade ta oji o nko anhumullah koda oro mimi soro omo lo university mo wa gba doctor ohun ko leri mo ni aju kan ti won bi osi e won ko ni mima e da kun tori olohun in ta n pe ni mima odo olohun ni yun wa o gbo akara kun la shahada yen lasan ohun kan je bi eri je mi kun kan ma pe ele o lo le kewu ni shahada ama mimma ah olon lo ni oni wa ma allamu wa ma qad alimtu bi fatihin qarib ti baba se kada mo wi oni ni mimma gan e do lo le kewu kewu ko ni won pe ni mimma o allahu akbar olon ni kunya mimma wa allamna min ladunna alima en olon ba se yun fun lo ni mimma jalla jalal to won kan ma ka kewu pe kola oso al ulama awon afa fi masabi inu masabi maliki gine gan ke onke nke nke wunu ama mimma ah yesen ka ti orun o o ti ba ba ti ran wu yi ko orun o o easy o ya ta live se oloju o easy rara ibi to ti ma nbe ni wipe istala alaina rajulun rajulun kuni istala alaina malakun qasim anakumullah istala alaina rajulun kuni istala alaina malakum arakunrin ti o si yoju si njo na to wi ni o tiye anakunullah awo ti o gbe wa awo iyan ni anakunullah awo malarbawa ni awo larbawa arabi larbawa oku badawi ina la awo ti arakunrin yen gbe wa anakunullah ke se awo malakia awo enzania ni jasadia enzania awo human being human being lo gbe wa gbe wa ke se ti ensilahu malaki o ti ba ilal bashari ohun ni isokale malaika si ara iyan eni to si ni awo ni eda to nbe laye ti malaika o ba gbe awo iyan wo awo eda to nbe laye ni o gbe wo oni gbe awo eni ti o si laye wo allahu akbar ogbo ti malaika ba fe gbe awo eyan wo to ba fe so kale sara kan lati lo jisefa nabi ni kuri bayi ko ni ri sura malakia yen awo eyan ni o gbe ame eyan won ma je ni to nbe laye ko ni je ni to ti ku ogbo ye awo eni te nbe laye ni o gbe ina ni o gbe
anabi lima wa munto on pe la yura alayhi asaru safar wala ya'rifuhu minna ahadun so rajulu toko wi won lojo koko ma yi pe malaika gaggan ai hare koni ori ke ze zura re lori iyan lori amaye septi malaika yen je ati bere tin julu gaga binu buwa tin be lara nabi lo fi je ko won ni kan lo ma yi pe malaika ni la ma yoku fi ma awon kan ro pe eniyan kan soro lasan ni Allahu akbar ti eni ti o madisun wa koko lo mo yun na o kan no da elekeji ohun ni pe kilo pe al isra'u wal mi'raj e je ka ko lo kilo pe o n bo na ka ko lo bi garu ira gba ta nabi nbe nbi ko to gogora garu hira garu hira tin sin lo nbe malaika wa ba wi pe ikra ti pe ma ana bi qarihi o ti ba anabi o ti da nabi nubuwa re o ti de sallallahu alaihi wasallam nigba to ko wa ba yen naam tori ikra ma ana bi qari la koko elekeji gba to wa ni ikra bismi rabbikal ladhi khalaqa khalaqal insana min alaqi wa rabbukal alladhi allama bil qalam allama al insana ma lam ya'lam ta nabi ti gba le nu re ni o ti ba nubuwa ti denu anakullah so to understand akramullah uri ri malaika njona ta nabi o anabi ti won pe anabi ri malaika njona anabi o ri malaika imalle malaika lori kini e lagbara bo ti gbe wa shakilu to gbe wa yen ke shakilu malakia mashallah ogbo ke ise shakilu bashariya ti insaniya ko insaniya ko ke ise se ti malakia o shakilu mi lo gbe wa ohun lo fa to ja ti pe riri ti o ri nkan yen ko ri ni ri iseda to ba je eyan bi egbe re ni ko ni ho fun to ba je eyan bi egbe re ko ni ho fun abi to ba ye pe malakia un na ni o gbe wa tin je malaika ti oriru eri ko ni ho fun ama n to ri yen o bi gba ti yan ri imalle abi nkan to ju lo ti oriru eri ohun lo fa da ziri ni to fi sare lo pe kadi jo da so bohun ohun ri nkan kan to ohun oriru eri o ti eyin ohun o je melo o je meji o je meji eleketa ohun ni ti isra wal mi'raj en pada bo wa bi ohun ibe ni wa pari e ibe la wa fi hun mu yin ohun lowo okay sir mu nokto yen lowo na nbo wa be alhamdulillah naam anabi amari ise latodo malaika amari malaika pelu jasadi dahiyatul qalbi o ti wa alagunrin gaju won gbe dahiyatul qalbi sura re ni malaika ma gbe wa ba nabi lopo lopo gba toba ve wa ni bashariya ni jazadiya ni mfomu inzaniya ti oba wa ama wa ni sura dahiyatul qalbi lopo lopo igba so ki wa ko ni wa malaika o so kale wa ba ta nabi o wa ri nle le bayi kun ojo duro bayi ni shakhsiya malakiya re bi that o ti wa ana ko yin won sele so o to understand e meji ti mo nso le kan wi pe won ri hun oke ni mejeji nbo wa be ke sile ohun na laya mejeji hun eh ke sile nbo wa anakunla ti maryam o ti ba hun anakunla ngba ti nso pe inni a'udhu billahi minash shaitanir rajim inni a'udhu billahi abikini ka inni a'udhu bika min in kunta taqiya in kunta taqiya ba hun ban wa ya una qalat inni a'udhu birrahmani minka in kunta taqiyan qala inna ma ana rasulu rabbiki li ahaba laki gulama zakiya qalat e wo saaju e wa dhikuri fil kitabi maryama idhkuri fil kitabi maryama مكان شركيا فاتخذت من دونهم حجابا فأرسلنا إليها روحنا فتمثل لها بشرا سويا ايتين ويبي ملائكه او ابا مريم ايتو ابا مريم انكو
aya na loju oma wi pe fatama dalalaha abashara sewiya tama fala tama fala laha basharan sewiya fataka sati min dunihi hijaban oku lodu awon eyan farisalina ilayha ruhana eun ka ruhana awara emi wa sitin je malaika jibril igba to wa fe so kale wa ba mariama fatama dalala bashara shawiya awo eyan lu gbe wa tamazala la bashara shawiya eyan to do eyan sangeli to do dada on pari orun igba to wa du ni waju mariam latara upe on ni baba shekh adam on fin se ikraru nobuwa mariam anahullah wi pe tori mariam olohun won nse sohun na won na malaika si o ti yeba anahullah tori wi pe bo ti so kale o ti wa dama wi pe leyi ki se eyan lasan lodu oyi kati gbo tin bode lenu re o ti e bi wa nso pe inni a'udhu birahman minka in kunta taqiyan in kunta taqiyan to ba ye pin enu to beru olorun ni o awon kan ara disin wa ni okunrin kan be tin je taqiyan o gwa awon eyin o awon oro ehun ni bi won se gbe yin le wa lo won ti gbe le wa lo run o ti ba mo wa so pelu olorun lara re in kunta taqiyan to ba je ni o ni beru olorun lokan tori wi pe okunrin kan o ba hun sun ri mo wa je pe won lo wa jabale hun o ti ye ba hun to ba ye po beru olorun lo to mo wa so pelu olorun lara re qala inna ma ana rasulu rabbiki malaika wa n pe inna ma ana rasulu rabbiki ojise olorun oba re ni mi ahaba la ke gola kiya olorun ni wa fun oni omo to peleri oma to mu bere bere o ti ba hun ina ni se ma yi pe bashara ni o wa ai be ko e hun du ba hun eyi to tun lo odo ibrahima te wi pe ala ataka gini ka de fun ibrahima gini e ba hun ala ataka di fu daifi ibrahima li mukramin ejo ti wa ba wa nabi oro awon alejo to wa ba ibrahima ti won je ni apanle idahalu alayhi igba ti won wole to annabi ibrahima qalu salama faqalu salama wa salama si ibrahima qala salama munkarun onka qaumun munkarun o ti ba hun o ba ye pe malakia ni o ba fi wa ba ibrahima ohun ki o sare ma dahun salamani o ti ba hun malakia lagbara gan to ye pe malakia ni o ba wa ba ibrahima ohun ki o sare dahun salamani idamu ti ba o wa ni qala salamun ola ola nkan ma beyina qaumun munkaruna e ri roju iri oju ojoju ti mo mari faroga ila ali o sa wa ni won ojoko o wa lonu le fajabi o ni kiyawo re ko se eran ko peran ko diran ko se eran o wa gbe eran to lora o gbe wa eran to da o ba tari onje sodo awon alejo na ola ala takulu awon alejo wa wo onje awon kan wo bayi ni ma se joko lenu o ti ba won ngba ti won wo onje na lo pa o wa o gba awon alejo lataro ta ti bo onje ta tun ku nbe ta fi de won ojeun kola la taqulu a ese ejeun ni ejeun ejeun fa a o ja sa mi ni o se mbo mbo olohun jo da fun o emi to ti mo wi pe won o wa ni malaika bashariya ni won wa nzaniya ni won wa ni pe a malaika inu a uso fun wala ya kuluna wala ya sharabuna inu e ni to ba ye pe malaki awon wa ibrahim ti ma pa malaika e jeun ko ni sese ni kiyawo le dana ko ti onje si won o o akara wa ku mula o ti ma ke malaika o ti ma ke malaika no e si jeun ehn so o yo ti ma pe awon e malaika a e joko ko ni so pe kiyawo e se ma le dana e wa du wahala to tun le se pe kiyawo ma le se nje ko ma le dana tori wi pe ko ma wi pe malaika lawon ti won wa bashariya ni won fi na fi wa na fi wa
gbogboru awon eleyi na o fi ma wi pe anabi olohun kan to ri malaika ni shakhsiya le zura re yek sotan ni wo making wo ainal yakin sori kini kan be ilmu al yakin nbe awon opo eyan mo ato al farq bayna al ilmu al yakin al ilmu al yakin aw ilmu al yakin wa ainu al yakin hayakum allah ogbo eh eh eyun la nbo wa be lodo ti israhi wal mihraj naam naam anabi wa muhammad sallallahu alaihi wa sallam gege bi eyi to play le kan ti mo be ni sa eyin le ti so eh ti mo so be ni so ori cousin alkola kini gambe ti o yi opoloku awon eyan naam awon eni o ba si lo le ka oro awon ahimma wa ahimmatul mazaib al arba naam awon ti won ni awon mazaabi mere ni awon ahimma ye naam te yan ba ka oro akwalu won ti on kaluku won so o understand di gbogbo n tan wi alhamdulillah o ti maun imam mosonjo ni pe abu anifa o ni innama ana nahnu basharu o le yan ni wa na kulul kaula al yawma asoro kan lo ni wa na rji wa ani wakada to ba do la ta tun le ri nkan mi tun yato fun yi ta so lana a tun so mi masha allah oh akramakum allah eyun na ara mi manu mi man yi ni yun ke mo pe ara mi man mi manu emi mo so be be ni sa mo izo la si amo so yun be ayi be ko ni ngba ti mi o duro masha allah mo tun lo inu lilo yen lo je ntun ma wi pe mi o deny pe anabi o ri malaika gan ogbo agboyi baba riri ti mo nso ke se riri ti to ke yen ko ni mo wi ke ise yi te so nu eleyi te ke ise yi ti mo so nu eleyi pe mo ya mo ko eleyi je pada rara ko da e tun back e pelu aya meji ta ri safu eh eh mo se ikraru eleyi ana ukiru hadha pelu aya meji yen o je ba mo be eh be bil adillatil ayatain mo akorare ama nkan ti mo ri nbe ti mo pada ri nbe ni wi pe riri tori malaika le meje jini ke se aina al yakin o ri ni ilmu al yakin o ni al fuad ke mo pe al fuad al fuad o lo pada ni ma kadhab al fuadu ma roha ogbo ma kadhab al fuadu ma roha imita wa fe lo nbe on ni wi pe isra wal mi'ra al isra wal mi'raj idan pe ni al isra on ni irin ti anabi irin lati du won gbe irin ninu oru lati masalasi haram ila al masjid al aqsa lo si jerusalem ne baitul maqdis ayo kile mo ko daza ayo bo le won pe ben eyun ti o gbe lo ni isra amma al mi'raj on ni ku lati baitul maqdis ye lo si sama idunya to fi wan lo sodo olohun on ni al mi'raj mejeji ko jora won masha allah ama to ba won al qur'an o le ri aya kan sarahatan nafsun sarih ti o soro mi'raj ama tajid nafsun sarihan o ti ba won an al isra ولا تجد نصا صريحا عن المعراج ابي اورينبه او ليري نصو كان جو سورو معراج تو داكو معراج ني كلمه معراج گگ بو سي داكو كلمه اسراء او دي سورا ني او دي سورا سوره الاسراء كيس سوره الاسراء والمعراج سوره الاسراء ني اوكي ملائكه وا مو كو امبه ني o se isra wure ibe won la won afa ti wa ibe won la won afa ti se ikhtilaf mo ti khalafa ara won fi mahara won inu eyi ta wa fi hara wa tin dija yi awon afa fi hara won be ti o si di ija won kalu ko pada duro ko ara won mu ti lowo emi na mu ti mi lowo won kalu ko do lowo we tori wi pe la ya'lamu al-yakina illa rabbul yakin mashallah o ti ba won eni kan o ni ma amadaju yen afoba to ni anabi muhammad gan sallallahu alaihi wasallam ati mi ati e akole taaka la ina lo ni kaluku nso mashallah ama yakinu e
ẹni kan ò lè sọ àfọlọ́hun àtúfà nábì tí ọ sẹlẹ̀ sí sọlọ́láhùn àlèkùn ọ̀sẹ̀lẹ̀ lọ́sùn gẹ̀ẹ́sì náà al-isra àwọn kan ní ọlọ́sọ́dọ̀ ọlọ́hun jasadiyan wa ruhiyan ọlọ́ pẹ̀lú ara àtẹ̀mí ó kú ńlẹ̀ báyìí màláìkà gbé kú ńlẹ̀ báyìí wí wọ́n kàn ń lọ ní wa ma dhalika ala allahi bi aziz ọlọ́run lágbára bẹ́ẹ̀ láti ṣe fojúṣe o tọ́ra stand àwọn kan wúyẹ̀ wù àwọn kan ní rárá ìgbà tó kú ò ní maka tó kú ò ń bẹ̀ tó fi lọ beitul maqdis yẹn ọlọ́ màláìkà gbé e lọ ní jasadiyan láti yàyìn lọ bẹ̀ jasadiyan wa ruhiyan ogbede beitul maqdis lo bi sey sara amali bi araj ngba to lati bi beitul maqdis ye to fi lo sodo olohun ko lo ni jasadiyan o lo ni ruhiyan o di kelma melo o di kaulu melo kaulu meji kaulu meji nu o tiye na awon kan rara rara ati makka lo si beitul maqdis ati maqdis lo toke kọlọ́n jasadiya ruhiya lọ́lọ́ odi mélòó odi mẹ́ta mẹ́ta òun náà ni wọ́n ń dára lórí ẹ̀ òun ni madaru khilaf hawla al-isra'i wal mi'raj eléyìí tá a wí mímọ̀ ni wọn kì í sì búyàn lérí mímọ̀ béèyàn bá wí mímọ̀ kọ́dà bí ọba rí wí ẹ gbọ́dọ̀ bu ẹ tún kí pé okú ijtihad okú gbìyànjú àmọ́ bó ti rí ni ìyá yín mo ti rí wípé a máa bu ẹni ọba gbìyànjú mímọ àmbèlé ẹni tí mo wí o ti sáábì tún filkitaba dáadáa ọ wà nù àkọọ́lẹ̀ wà sáábì tún filkutu bẹnu tíra àwọn àfáà o ti bá wọn so bẹnu tíra ìwọ ni ìwọ ẹhẹ ìwọ ló yẹ gbogbo ẹ wò ẹgbẹ ọkàn tó ti wò òun ní kaná lọ lọ ó wò mí ìyá dẹ máa wò mí ó wò yìí ó wò yìí ó wò yìí ó wò yìí bàbá sheikh adam wọn sọ ọrọ kan jọ kan bàbá ní a bàbá nígbà tí wọn fẹ sọrọ ọkà tíra máàlìkì máàlìkì sọ báyìí sáfì sọ báyìí kí ni kí ni wọ́n wí kí lórí sí tí wọ́n wí ni àbí sí tí wọ́n wí wọn náà wọ́n náà mú lọ́wọ́ kí ni wọ́n rí sí gbogbo tí wọ́n sọ ni òun ni wọ́n ń pè ní academical research bàbá ló wí bẹ́ẹ̀ research wọ́n ní gbogbo wọn ní aflato lọ dalẹ̀ sheikh adam ló wí bẹ́ẹ̀ òun kálukú náà wọ́n máa lọ academic research mọ se dada mọ wọna wapọtun wapalafia wọn níbẹ ni wọn ní àwọn àwọn parafisa àwọn parafisa lọpọ bí àwọn dakatira wọn níbọn kálukú wọn bá rori pé malik eyinba wọn gbogbon tí wọn wí wọn kí ni wọn rí sí. àmọ ọkàn wà lójú dirasa manhajiya o ti bá ta'azubu masahab èèyàn ò kí ń lè dá sí gbogbo ọrọ ọkàn máa fojú kan wòran lọ òun ni ẹni ọba gbìyànjú rú ẹ a kì í kókú yànjú ni bẹẹ ni a yẹ bu tọba tí ọba wa ṣe déédéé gbìyànjú rẹ ọba wa ṣe déédéé ọ wà ní àwọn òkúbù yànjú àmọ gba eléyìí èmi ọrẹ nìkan fún mi nǹkan ní ṣèjú gbogbo ti ẹkọọlẹ yìí náà lọ. bẹẹ ni gbogbo tá a kọlẹ yìí náà ni ntáwọn náà sì gbólélé nínú àmọ ntá wí tata yẹ ṣe wù tẹ anabi ori mọ laika jibiri lori bizaat bayi ni womi wọn lẹyìn bayi tí o wa jẹ pé jasadiya ta nabi òun ni o fi ri ni bọdi rẹ tí o wa rí bọdi mọ laika bayi hakika bayi laatu mọ laika gan bayi. ira atu malakiya yẹ naam ira atu manamiya ira atu ruhiya ira atun fuadiya ira atun kini akiliyan tori gbogbo nkan anabi ati fuhadu rẹ ati akilu rẹ ati gbogbo nkan rẹ manamu hu wa yakisoto hu gbogbo ẹ pata ọyàtọ fun ti gbogbo wa yi tọba ti ri nkan loju ran ta fi han ntori ni sọọdi kọ ni ọjà aruya fọdika o pe ruhu ni oru ehen ruhu ya sodika òun nígbà tó darí isra wàlí mi'raji yìí ní àwọn kan wà lọlẹ ibà bakiri ń sọ fáwọn sàábé lọwọ ike gbogbo tó ń lọ yìí bóun ti rí bí wọn ti gbé òun kiri ń ròyìn lọwọ ń gbà ó dé òun ní ànìkan lè bá bakiri wípé nú àwọn kùrẹ́sì wípé wà bakiri ń bí ojò kó sínú ọ̀rẹ́ rẹ bẹ́ẹ̀ wọn ti ń parọ́ ọ̀gbọ́n tọ́ba jásí wípé jazadiya tó lọ
won ba gbe ku onle ti ko wa nwo pelu body ni pelu body to ba lo to ba de ko si on to hun ti o so wi pe nro ni npa bi wo na ri ngba ti won gbe ku le bi wo na ri ngba ton gbe ku le ti nlo eyan nlo lati le lo oke o si woke lo ori mo o wa de olohun ri nkan wa ni o wa pe wo to nbe nle to ku mi ko wa ni ro ni lo o ti won kokko pe ni ro ibi ti so pe a en ti nparo fun won be won ku won lo israel wal mi raju kan ina ne wi ni nparo hun abakiri ni anabi akokon ta abakiri ko so ni wi pe ah ar rasulullah yakulu dhalika anabi o ni so be ta mo meni mo ni anabi o ni wi be en ti wi nu na awon eyan ka pe ti hun ni a o ni ora ki ni ti de be to ba ye pe en ti wi hun lo to ni so fa awon eyan lo to o ti ba hun a je pe be lori tori wi pe ma jarabna alayhi kadhiban qattu ah ko parori ah kevin rossi en ti de be o awon ba pe lo to bi se wi fun onu be lori ama je mi nu lo kin lo shahada re na abakiri fi ku lo fi lo gbogbo eyin un nisin ko ka yin ko mo ntan wi be o wa de be na wa pe ya rasulullah en gboro won lo pe won lo bi kan anabi ni be ni anabi wa bere si ni sifa sama ala koko sama ele ba se gbe makdis ma se de sama koko sama ele ki to ba ti sifa ele yi tan abakiri ni so dakta ashhadu annaka rasulullah Allahu akbar. To ba tun so doctor ashhadu annaka rasulullah. To ba tun soro anabi abakiri o tun ni so doctor ashhadu annaka rasulullah anabi ni anta siddiqu. In to bi siddiqu nu. Mi siddiqu ti bere nu. Elomi o ma sababu urudi kelma siddiq. Ta ba ta anabi fi fun. Ibi to wa lele elomi so mo re. Siddiqu. Po ma bi o ti bere arabi an tasdi gbogbo eyan to joko yi wo la kokko eni tin so pe soda kita bi wo ba jolododo eyan o ni mo ko dodo ni so Allahu akbar nto bi siddiqu nu sallallahu alaihi wasallam so siddiqu yen ke je pe eni ti ogba nabi ke je pe eni ti abakiri siddiqu abakiri to gba nabi lododo rara siddiqu ismu mubalaga ke pe be ni fi'il siddiq olododo pari ni o eni o so dodo pari ni o tori po o pe oro mi lododo ogba mi lododo a je pe wo olododo pari ni wo ni mashallah nto bi kelma siddiq mu be o ti ba hun na ruhiyan manamiyan ina la nabi ku lati baytul maqdis lo si al mi'raj ebe un ni mi'raju ti bere israu bere ni makkah ni haram of the baytul maqdis enu eyin un ni olohun so nu alquran o ngba tolohun o soro mi'raju ko soro bo ti lo agran kun la asirata kokoni subhana alladhi azira huwa alladhi asirau ila al masjid al haram ila al masjid huwa alladhi asira'u ogbo olohun lo asirare lo ma nabi rin malaika kan to wa de to wa so kale to wa fatima wa silekun iri fatima wa yude jan ke ba mi enikan o wa sare tilekun pada enikan lo do lenu ona ni gbogbo eyin won ki oro o le dun oniyin ogbo amofi waji al haqiqa ba pe haqiqa ni huwa alladhi asira bihi bi abudihi wa kayfiyatu israihi bi abudihi huwa alladhi arafahu arafaha huwa alladhi arafaha mashallah ogbo olorun lo ma bo ti se israhu lati beni debe o je ge pe wa mesin kan wa lati san mesin wa bole ngbe esin wa bole tan ori re wa dide jan e ba ni a kini kan won a ji loju orun ya o ya ndi o ti ya nanu ni wa gese ara kan wa gun o kan mu janu esin lowo ni hu o kan lo ni hu ma kan de kini ni o ti ba won gbogbo e o ke ko sin pe ko se ko sin to lohun o le se o ti ba won ama israhu yen eyi to wi hun na to ba ja si wi pe enikan mo gba ti malaika so kale to mu kini won wa ti fatima to lori hun a je ko fatima na ri malaika o tiye na eleke jo ti khalafa oro ta alquran so wi pe
ti annabi na ta to kanu hadisi pe e meji lo nri malaika la zurati e meje jo on se ni samani e to wa le ni eleketa ni o ma jeun be eleketa lo o ma de yuto mesi wa according to o ti ba on naam iyun je okan naam o ti e iwadide lati be ni mi'raj yen ko si royin bo ti se mi'raj lodo olohun alladhi asra bi abdi qanu wa huwa alladhi a'raja bihi ko wibe o ti ba linu ri ya o mi na ayatina innahu awat ehn e tun wan le so bi ta pada wa ri e ri pe leyin israwi leyin re oro musa luku tin so ayi be ko ni be yo ti bo si bi o mi leyin asra bi abdihi oro to ku wa te ina musa gini kan o pari nboro mi lonu ni ibi ti o ti wa pada lo le soro mi'raj wa najmi hidha hawa ma dalla zahibukum wa ma gawa wa ma yantiku anil hawa in huwa wa hayyu yuha allama ushadidul quwa lumirati fastawa wa huwa bil ufukil a'la thumma dana ewon kan ke ewon fi sin babo wa kana qaba qawsayni aw adina kosoro bo ti gbadoki in to ku ni pe kini nsele loke Omo jama po loke looto ogbo akramakum allah to jama pe o lo oke looto israu ko jama pa nabi se israu wali mi'raj to ba ye pe suratul israu ni kan lo ba fe gbe le pe ohun lo je ka ma pa nabi se israu wali mi'raj yin ro o lo aye yo kan susu ni ogbo aye asirabi abdihi min al masjid al haram ila al masjid al aqsa yin ho pari ba linu riyahu min ayatina temini ayatina on se laarin masjidul aqsa ati masjidul haram yini kan ayatina akaba ayatina pe afefi ami wa han eyan pari baun amakale ba ama yi pe looto lo se iraj lo doke looto ibi wa najmi lati ma ko loke oti ma dalla zahibukum wa ma gawa wa ma yantiku anil hawa in huwa illa wahyun yuha allamahu shadidul quwa zumirati fastawa wa huwa bil ufukil a'la shadidul quwa ye malaika jibrilu ninje be ke so ron ayakum allah o wona ne zumirati zu hasanil manzur ẹni ó dùn ó fastawa ẹni ó dùn tó stand ẹsẹ sì wá wọ ọlọrun wa huwa bil ufukil ti lo le banu ogbo agboye o wa da pada si bi subhanallazi asra bi abdihi israuni olon lo murin irajuni olon lo murin allah o on lo pin ke wa ama pipe wa re o pe wa ruhiyan manamiyan ni gbogbo aya tutori yen ori ra atu manamiya ni egbo ki se pori loju ko se te te bayi ko ta wi ni ya o ti ba ori ni sura re manamiyan ruhiyan la jasadiyan awon mo so le kan o gba to ba ta ko mi pe jasadiyan mo ti so ma wule tun ta ko mi mo so pe awon kan ni olo ruhiyan àwọn kan ni ọlọ jasadiyan wa ruhiyan o ti ba awon kan ni o ku nbe un waya yin ni jasadiya ọlọ un ni ruhiya awon kan lo ku lati ya yin ati ya yin ato un ruhiya awon kan lati ya yin ato arapo un jasadiya wa ruhiya eyin un ti koko duo ko olu meteta un lo mu lowo eyi temi wa nsoro lori re ni awon tun ni ruhiyan isa la amul kadari ogbo iwo to so pe jasadiya wa ruhiya iwo nu oni nkan kan to le fi won ogbo oni wa sinu to fi won ju waza ni tin be nu aya yi nikan lo ama waza ni hadith o ti ye ba hadith le wa ko soro nipa isra wal mi'raj ama to ba ka won riwayat yen latoke de le gbo awon hadith warida to ba ka lo latoke de le o pada ma ba won nkan mi to ja si wipe afikun alema inu e oba nbe oba sawo oba kan se moru nkan orisirisi gbogbo yi to lo ba won awa ti ba ti ka tira to lo ba nbe bukhari muslim adika bukhari adika muslim tira to like to gba fun ran dulala fia gbogbo e lati ka
oba alekun to ni ero niwonba inu awon mi o si ba won kan mi to je afikun o si ba won ikhtira'atu al aqwal o ma ba nibe lawon keko kan to ma wo pe eleyi ojo anabi ele koda nu awon to sele lohun awon wa ki awon waqa'u nto sele nu awon irin ajo ni o ma ra won kan mi to ma pe eleyi won kan fi se kikini yo le pole duni se to understand but riri malaika ni yaksotan ta npe ni aynal yakin aynal yakin o si e dakan to le foju kan malaika ni aynal yakin tori gbogbo awon anabi olorun ta malaika won wa nba won ni bashariya ni ko se yi to wa ba won ni malakiya anabi na to wa so yi tin pe ohun ri le meji yi ke je pe meji ji won ile ile ko o kini lo ti ma wi pe aye ni basharu yi ko ni lobe meje ruhini lobe jasadi ki lobe ogbo aya kan benu aya lo he ngba tin soro wi pe wa huwa bil ufukil ala ibi o ti koko ri nu dumadana fatadalla wa sumara wa pelu e bakana koba kaudaini au adina ehe fa auha ila abudihi ma auha intolo nve ki malaika o je fun ma kadhaba al fuadu ma raa o se ma kadhaba al fuadu belo ti ma kadhaba al fuadu ma raa enti fuadu re to lo tamu lo hun enti fuadu yen ri ma kadhaba ma raa enti fuadu yen ri ko ne ko le pe ro lohun ri o ti ba won ni fin je ruhu ya sadiqo ni fin je kini ruhu ya sadiqo arruhiyatu adh-dhadiqo baba aya kan ku laqad ra'au naslatan ukhra o tun ri ni aye keji inda sidratil muntaha ona keji to ti ri nu je pona meji hun na lo ti pade re ama ipade re riri re to ri yen o ti ba won ori ni ruhiyan la jasadiyan ogbo baba yin pe anabi ri malaika koda o ni ye kini kan emi o pe o ni ye iye si tu mi a lo pe ni o ba pe nsabu amia gbogbo iye to ba wo le pe yin pe o ni ye se ama ku ri ni aynal yakin naqsa ori ni ilmul yakin o ma wi pe nto n ri yen nti won mu emi un ri un be na ni ohun na ni o ti oro pin awon agun esin won agbe esin esin kan won kan gese bayi de malaika kan mu lo ni wi won kan lo o ti lara ko si eyun ko wasabitun fil kitab o ti ba won ko wasabitun fil kitab ama waji ambi waji him waji, waji hambi waji pe won jo wura won bayi pe emi re ko simu re mufti re lo waju mi yi waju malaika be gbogbo jo ti mu ko ese ma mu wa yi wa fun gbogbo jo titin mu wa yi wa fun ko wa ni bashariyan ko wa ni malakiyan inu ko wa ni bashariyan abi ko si wa ko wa wonu are gan fun re èyí tó pọ̀ jù nínú èyí tí ń bá mú wàhà yí wá fún ìwọnú ara ni èyí tó pọ̀ nínú èyí tó bá wá jíṣẹ́ míì fún tí kì í ṣe wà yìí gẹ́gẹ́ bí irú àdíṣì tó sọ lẹ́ẹ̀kan àkàbírí náà nìkíní òun ni ó wà ní bàṣàríyá èyí tó bá yẹ pọ̀ bá mú àyà wá fún gan kò tó ní dúró ní bàṣàríyá kọ́ máa sọ fún báyìí torí tó bá dúró ní bàṣàríyá gbogbo sàábé ní orí wípé wà yìí ti dé ìwọnú rẹ̀ la sọ pé nadala bihi arruul aminu alakolibika nto si mu wa fun na kalamu nafsi lo mu wa latohun ko ni de ko ma wa so laruba wa si se ri kini yen o ni di ki eyin o fi laka igbo yin ehn ko fi laka yi ko fara balẹ ko ma fi ote gbo ti malaika ba he ba nabi ni abara ti o gbe awo eyan wo ti o ko si yan lara gege mo so pe dahiyatul qalbi ama wo awo e ni sura re o ti ohun lo sura re ni ima lo to ba wa ba ni ke sa aya lo mu wa ko sim hayakumullah to ba ti wa ba yen ti wa ni sura bashariya e ko aya ko lo mu wa
ja eyin un na yi tin wi ja ko ti mi ron ga mi kile mo pe ko ti e wa fun mi leri to fun mo pe to ba wa de bashariya o mu aya wa to ba yi wa bashariya gugu awon basharu ni ori to ba wa ni eyin ni eyan ni insaniya gugu awon tin be leyin gugu won ni ori pe mala eni tin ma mu aya wa so kun ni kan bayi ni ma mu wa yo wa lara lati wa so awon oro mi gege akhbirina anil islam akhbi ko si ni so ki malaika lohun ama to ba ye paya lo ba fe mu wa yo wa ni ruhiyan ni o fi mu wa bil kalami nafsi atun ataya ti mu bo won gba je pe wahayu ni ni atun ataya oni won jo ko sinu kolbu re anabi anabi atun ataya ni won jo ko sibe to ba ko sibe ni o mo wa gba yo mo wa aya won mo wa jade na pe latara kolbu na ni lizanu ti gbe iti ba nbenu kolbu jade lizanu ni o mo wa gbe nkan yen jade pelu ede larubawa won ni mo fi ni malaika yi duro bayi to ma so larubawa si anabi Allahu akbar ba won ko nkan ta nso ni yen mashallah se se pe kini won ti to ba ti wa ni basharia inzania ni umambi aya kolomu wa oro mi ro ba wa anabi o si ni basari ya gba yin ti won pe ori yen ruhiya lo wa loke ruhiya emi e ni o so ada won asada ruha re ama ka jo ma ora nle nle bayi ni insaniya ti e pelu malakiya tohun ko si ko sele o kile aba won to pe nto fe gbonu ba ti mo be ti mo ju oro un le lodidi ni eyi awon ti mo ndamu lakaye ta ba ju le be lodidi be le ni o ba fe se basu ilmi ohun no fi se basu ni o fi ri nto ye ko won na ri ke je po kan sa ri ma da pada wi pe ah o nde o nto fun yo gine kan won e pe yan de ti yan ba soro mo ye ma se be ta ba be se exam no su o ju le bonki ehn exam le yan kan ju le ni iwo lo ma se si lu re o ti tan wo ni so pe ngbe ngba pe anabi wo loda kulere apata won ka jule ni ka ko ba ma ni nohu ni ibrahim ni kini kan ni bo lo ji wa daku won ni ko sinu question won ni ko sinu olo ma ko sinu answer se o to understand bayi wa yaqiluha illa alalimun so e mejeji tori e minu e for hadu re lori loke inu awon ayatu inu to ti won mu excursion ni won mu lo si excursion ina wa mo lo si a je pe eyi te ti ata play nisin te so fun wa last year un ke se pe di bongi we wi pe ori o ta ko ra won be na lori e ya meji na le si mu awon koda tin ba wa so njo na wi pe ati ara atemi lo fi lo e na ti ma e to kan play an pe program yen po tin ba ko ka pe mo ti e wa so njo na wi pe atara atemi lo fi lo mo pada mo ti pada tun ri yi to wi pe emi lasan lo fi lo ke se ara atemi o ti ba iwo lo wa joko lo wa ro pe ah be ni ma kadhabal fuhadu ma raha o ti ba ko pe ma kadhaba muhammadu ma raha wa ma kadhaba rasulu ma raha ma kadhabal fuhadu ma raha ma kadhabal fuadu billadhi raha in ti fuhadu ye ri o ti ba ko pe nkan yen ni ro ko ni paro ntin so ko n ri yen in tori un na lori mashallah ogbo akramullah nta fi le so pe israel temi o fi le so yan yan wi pe won o gbe rin o ti wa pelu jasadiya lati makka lo si magdis ni pe asra bi abudihi awon afa kan nta won fi le farama wi ta won fi le so pe o lo lara atemi lati haram lo si magdis ta won fi le po lo lara atemi ni pe asra bi abudihi tori abudihi un tori jasadu ati ruhu ni won fi pele yan abudihi lawan kan fi so wi Qasim Abdullah Qasim yu eru Olorun ni ruhiya ti jasadiya re no fi je abudu ni won fi lawon fi so wi pe lati Makkah si Jerusalem yen won gbe rin nu emi atara lo ni lawon yun fi mu lowo be ama lati be ni lo soke o tiye lati be ni lo si oke lodo Olorun ruhiyan wọn ò ní pe ruhu ní abudu òun ni àwọn wọn ní pe ruhu ní abudu ruhu aruhu wal jasad òun ni wọn pe ní abudu làwọn yìí ń mú lọwọ
wan gba to je pe abudu imina al majid al arami la majid al so enu bi to gbe abudu abudu hidenu eyun ne ruhu ati jasadu njo parisinu iyoku oruju yoku ni o ti baun orujan ruhiyan la jasadiyan o ti baun tori pe ko soro oruju yen ma oro israu ne kan ina lo so eyi esu oro ti eni o kan ke qur'an to wa o pa qur'an tan wa kituma debi suratu amma o agba ogba sada ogbo o kituma qur'an debi amma suratu nabai o agba sada ko to mi na ti da ba won wa ni o wa je mo mu nle won ke se ru oro yi ni ogbo ehn ke se ru oro ta nwi oro mimo eleyi ko la nso eleyi jina oro mele ko oro bi an mimo ko ma omo ko ma yawo o so yi bi oku won kan wa won kaya ama oro nle ta nso yi ke se yin o gboro oro eleyi yo eyan ti gboro koda o ti pari university o ti ba won o ti ma sise koda ile mo ladun ni o tun wa lodo re yo tun wa lodo re ki gbugbu n ta nwi ye ko to le yi o se o ti kile ba yen ehn mi so pe ila adai azwaba la adai azwaba tu lasi ko ni ko gba ehn mi so pe nti mo wi pe o ti wa 100% yo rara o ti ba won mimo bi mo ti mo pelu mimo ti nbe lodo mi ati basu ti mo se ati gbianju mi lori e ohun ni mo so hun iwo le wa ma yato fun ba mi o le da eleyi temi so yinu tori wi pe awon afa kan ni won ko yi na le bi won ti ko yi ti wo ri hun na le oh agboye baba bi won ti ko yi le na ko ti wo na le ola bi ikhtilafu li ulama rahmatum lil umma o ti ye baye ma ji o soju emi ti o soju wo na even ta ko le lu ka lu na ka like ni se ngbati oja si wi pe imam malik nbe imam dar al hijra won la yufta wa malikum bil madina se bi maliki ati ibnu sahab imam maliki ati ibnu sahab won tira won mo maktaba baytul ilm ibnu sahab ati maliki won tira won mo maktaba ni won ni won tile ko ma won ko fun awon ni bi wakati mejo after wakati mejo ni e wa silekun mo fe ba maliki se ni course ibnu sahab lo ye mashallah ogbo ibnu sahab won mo fe ba maliki se ni course won wa tile kun mo won ba won meji won wa se no won se ni course jidal o ti ba won won fi ma hara won gba ta won meji jade awon journalist won a lo le interview maliki ebi ti ibnu sahab joko si tohun lagun maliki na joko bayi ona lagun ni won ba lo ba ibnu shahab wi pe kayfa rahaita malika ba wala ni maliki oni ma alimtu anna bil madina alimun gayra al imam malik ogbo oni ma alimtu oni ma ira fa ohun wama aykuntu anna bil madina alimun oti ba anna bil madina aliman gira al imam malik in ro pa fa kan be madina yi ma to ne ma to maliki ma ya allah ta'ala ogbo ma bi maliki na wi pe gba o le ibn shahab olohun ọmọ ó ní ìrò pé ẹnìkan gbọ́ ọ̀rọ̀ mímọ̀ yí àtọ̀rọ̀ ẹ̀sìn iye tó ibnu sahab ó ní ìrò àwọn méjì ọsẹ kí ni àwọn àfa ọmọ tí wọn ṣe hẹwàrù lélẹ́rìí àmọ́rọ̀ tó ń kálukú wọn sọ wọn pé kọ̀ṣẹ́ ni ọ̀la ara wọn ni wọn gbé fúnra wọn eléyìí gbé fún tọ̀hún náà gbé fúnra wọn bẹ́ẹ̀ sì ni maliki àti abu hanifa maliki padà juwọ́lẹ̀ fún abu hanifa mọ maliki abu hanifa ń bẹ ń kúfà ní iraq maliki sì ti máa gbúrò rẹ ti pẹ ó ti bá wọn òun ni ó fi já sí pé abu hanifa kọkọ maliki ń kéwúrì ọmọ kéwú ọmọ kéwú maliki ọmọ kéwú abu hanifa ni rárá
oko malik nkeuri malik o de waju egba tirari ko si de waju e keuri era ki jina si madina le kawu wa awala marra on ne yiti won pade ti abu ani fa wa se hajj o se mana wa se mana si kure ngbo o si wa de ne malik nguro re bi pe abu ani fa ti won ma pariwo ni o ti baun abu ani fa ti won ma pariwo ni nu'man bin sabit abi nu'man bin sabit aloma ti wa maka o ni e ti wa maka o ni ah e tin wa pe tori gbogbo awon fatawa re awon kodo ya re awon masailu re ti won ma ju si atawon kodo ya re o le kilode ko loya yin tori wi pe malik ki ohun farama ijma usuaba kaul amalu ahli almadina inti ba nsele madina tawon sahabi bi won ti lu madina ba won sahaba ti lu o ti ye ba won be lo hun fi dajo e to ba ti yato si hun ko ni pe oni la adiri ni owi ti o ba ti lodo awon sahaba awali babu anifa yi pe amo fe challenge re e se tin se bayi e se torajo bayi e se torajo bayi e se torajo bayi nkan meta lo wa ku fun awali ba pe wa fa gba emi ni mama maliki oni a emi na nguro re buwo iro re ndodo mi o ti ye ba ah baba afa wa se ni asaju wa ni ama mo ni nti mo fe bere lowo yin won wa jo wonu ile awon eyan joko nta ti won wo won ngba ti won jade mama maliki ko sim gbogbo ara re gbogbo ara maliki o ti tutu pelu ogun o ti tutu pelu ogun won wa lo le ban bi ojoko se tin me hele hele ngba ti abu ani fa to fi maliki to fi won le ba wi pe bawo le ri abu ani fa si oni ah oni se ri baba ni afa ni abu ani fa hun abu ani fa hun oni wallahi eleni kan to je pe to ba so fun yin pe opo yi opo to duo yi pelu gise ma pe gi lopo yi won ni be ni to ba ni opo yi rin good ni won fi ohun lopo yi o ke se gi te ri won good ni o oni te ba ja ni oni o si mu huja wa ole para ba pe rin lo to oni ko si bi te run si to ni mu huja wa o ti ye won wa le ba abu ani fa wi pe ah eyin baba wa imamu abu imam maliki afa wa gba ni madina ka ki o se gbawo se itu re ka kiri gbogbo aye bo le ri si ah oni maraitu ahadan asra'a fi qabul alhaqq misla maliki oni re nikan ti ma sare gba ododo to ba ri nkan gidi to rododo ti o sare gba ki a mo gba mo ju towo mi le olohun ra afa kan to se ru en gbogbo ra ki to hun tin bo wa imam maliki ni kan lo hun ri a afa leleyi ya fi mo yi pe awon afa to hun na ma si iru nkan be won se fanfa la ni ara won eh so bi ko ti rinu aba rinu ni kun ni ipari iru eleyi o ti sele saju n to n sele lowo koda yo tun ma sele se wa ri awon alafa won labo si kan tan ma se okay ti e lo bi wa mu mike lo yo si wa si abi o wa no halko won o se kini wa ya be ni kan ba le to lo mo keu ohun ni mi mo kini kan awon to ni mo tare da o ti se kini kan eh o se iwo ni mo ju se tani lo o ni kini kan abosi mimo atabosi dawa atabosi jafa la won tin ba n se be na n se won se n fe mo mutaka kuru ikuru ara be ni tin ba se gbianju loju ona mimo a le pe labosi ki la pe yun opo kan mi nbe ta ma kaka bosi ti esabosi ki la pe yun won e si ba ni ja le din ti oba ye ni ogbo okay madalla lodo eni ti o ba ma ki la npe lodo eni ti o ni ma ti o ma valu mi ma ko ma valu re to re eni ti o ba ni mi ma ko ni ma valu mi ma to ba ra fa ti o ba ma valu nta nwi ko ni mi ma ogbo agboye mo ti so nbere ro pe ima yato fun ta nwi un e ta npe ni mima ke se kaka mu ti ra lowo ka ma tu oun ko ni mima ogbo omo arafi omo kelima omo tu ton ba gbe fun o be gbe ti ra fun omo ti nbe ni robia idadi ni se yo ma tu lo be ki ni mima okan ma ogere bi ka pe ni ogere ki maditu aditu keu
nimba to ba ke tan to ti da fa ti won pe o la fa igba won lo ese bere ke jo to ba ti pa le ke won ba pe ah fa la waja ale na ti pa le ke won da jukule ma ko mo nke inu ko mo ko mo nke won be lo ti ma ri awon nkan to ke le ke won ti ma yi o ale o la won bi ri ti o ti se la won ti won ba nso yi te npe abosi ni ke sabosi won o mo nta nwi ni abosi ko won ma ro pe ba abosi ni won se wallahi mi won ko abo emi o ka ka abosi fa na ma nto mo di o ma fi discourage yan mi o discourage won o le discourage yan ah la la yadurru sahibal haqqi kadratu al mukhalifi baba la gigi tuni en wala ti gbo mo ti gbo la yadurru sahibal haqqi kasratu al mukhalifi awon tin ba nso yi pe ha o se dibe ton ba fa ko ni kagaraba ogbo lati tun ma so nkan mi enu yi ta wi nisin ta ba tun ku nbe ta a tun masala mi tun be te tun gbe wa a tun soro lori e er pele ta so nisin ko si oro e ma se lohun nbe a si pa nabi o se israel wa abi ara a pe o se israel wa le mo o se a pe o se bawo lo ti wa se eyun loku ta n se kinle leri inshallah so to get eh eh ben ya ba wa ni eh kini gan me go go le discourage won ki discourage o ma to nbe le kewu o ti yawo even o ma le kewu le challenge afa ta fa ba n soro to ba n gba kewu fun lo o ma le kewu le nde pe erakun ngba ti baba kan o fe kinawu o gbo bo fe kinawu won gbe doraba seilu hamura o ti wa ngbo de le kewu o ti kewu le o o wa fe kewu olaju o ti wa ndora ba seidu amura seidu na amura so ri seidu raba won fi ilinu seidu fa ilinu amura mafulu bi inu ndora ba seidu amura seidu na amura o ba ni oni edadu oni se iro ni nbe nbi kini te nke yi a e wona no no wo oma lewo ma lu o seidu ah oni seidu pe ah awon omo en tin je seidu oma lu wo ni amuru ti won jun nara won oni ah e bi won ti ko lenu le wa n pariwo ki pe doraba seidu amura adoraba won akika lati joyi adoraba won akika so na lo to omo eyin na e ma so se lo to ni seidu na amura abani ah seidu o na amura won kan gbe kale lati fi ka ko ni ah iro lokun si bi na ogbo o bi ni ohun ro pe n to da na ohun o ma pe iro lo kun be ohun o ke na wu ma nti ojo ke na wu ma nu o ti gbo ko si eh eh bele ihun ti dunu ko lohun ki o tun fi ma wa amen kun eyi ti o fi ma wa amen eyi ti o fi ma wa ko lohun o tun fi ma wa si amen ola muhammadur rasulullah ola sallallahu alaihi wasallam ugbo awon ma ya wa ti won tele kini o ti ba ah samon wa safi mi je ambassador ki ma ba won ta fonu let's get down kon fun no ani to mo fe nja ambassador o e ma ba wa polowo elomi ni page ja o jackmail o e ri pon ni follow dada won ti monetize page un pe ati n gba women facebook o si ah awa tori e ma da wa hiwaru ti o ma eni tin ba n fi page gba owo o ti ye ba won o to ni nti o ke se ru nkan bayi ni o ma ran okay wa ati ataye se ni kan lo ma ri jackmail o le ri nkan kan mi n be gba won na o le ri nkan mi leyin wa si ati wa si baba lagigi abita ba tori abala gigi so oju ba won na lo monetize o si mi o so ko lo nko wala nne muhammad ko sanu anytime ta ba tin soro mi ma e je ajo ma ko de ita ba so to ba ku die ka to e ma ti sare bua mo to lo je na e ne mu a to ma keko lara yi ti e yin na ba mu awon kan se be nu awon afa to je pe ah awon o tun mu ni mo fi so le kan wi pe ah awon kan be to ja so wi pe won mo won se ndajo pelu nti won ma àwọn kan sì ń bẹ tọjá sí pé wọn ò mọ o ti bá àwọn náà ń ṣe ìtẹ̀hád wípé wọn ò mọ o àmọ́ wọn ṣàgbìyànjú pẹ̀lú àìmọ̀kan tẹ́tọ́ra sí àìmọ̀kan ni àmọ́ wọn náà ṣáàdá sí kínní nǹkan tó wà máa pé nígbà wọn arúgbó sọ̀rọ̀ èmi náà gbọdọ̀ sọ gẹ́gẹ́ bíi pé àfa lèmi náà kọ́mọ́lá wa náà ò sí àwọn yóò náà ń bẹ àwọn ẹlẹ́ẹ̀kẹta làwọn tọjá sí wípé wọn ò mọ nǹkan kan rárá wọn ò sì rẹ́dì láti mà o ti bá wọn ebú nìkan náà làwọn máa bú jákúwẹ́rì ẹ wọ́n jẹ́ tí wọ́n á ti wọ́n. báwo ni o sọ
ah o le se ni ti wa ngba ti ru eleyi o ba wa si ma o ti wa won se wa si to ti di ipo nto to ti di pon nkan ipinrin o ti wa won awon ru eleyi na gboro ma wa fun awon ti awon jilu ti won bo wa se do ba to ra so yin nisin awon ma ton be nle kiwu ta ma ba ti wo awon na ma fi si ni course nle kiwu o ti wa won on kaluku na ma gbianju ati ma sare ta won ma tun says the art ni pa mimo so kolon ko sale ku daada fun gugu awon jama'a wa ola muhammad rasulullah assalatu wassalamu alayka ya rasulullah assalatu wassalamu alayka ileyi ileyi oti yan ti oti clear ke si oti pa ninu en to ba se leyin ileyi nisin la eh so kolon ko wala nabi muhammad o ma tele ise opin ah eti ase ko to ji oku leyin fun wa ola muhammad rasulullah ila bi ka ja se fun molana asadu lo ayi sina avani mimo ati eko je atun je ni ale yi ba ti ba ba won aba wa ko da bi ago mefa koja to a fe ki maguribi la gbe nkan yi di baba ni ah se be ti fe nu o yi ti ya nanu won se tun mo ko le ko ta pe he wala wa de bayi bi la fi kan alekun okun ara ati alafia to gbadun ti a fi je ise olohun pe olohun ba wa joge fa wa alfa wa wala nabi lodo olohun wala awon ni olohun afa wa daada ti won wole ti won je alaniyan re olohun wala awon olohun ba wa sebe alafia ara tinu kasan tinu eje tinu omi tinu lakai tinu alafia olohun awa salewi fa walfa wa si gbogbo bi o lewu ki o ta se lewu o po to wala yahikul makri usayyu illa bi alihi awon ti won ba fin eru na ni ki eru na o ma won pada si odo won ola nabi lodo olohun bismillahi li ilafi bismillahir rahmanir rahim ilafi quraishin Falia bu do ba sal be ti leza ta am jama sa. Eh pari. An funla. Eh kel makan. An funla. Elo gbo ron boya ni eyi ti nbo wa. Okay. Mo so oro kan ni fun osun. Ah. Nipa oro Abu Talib. Jallahu ta'ala. Jinje amu rasul. Ati ya to bi anna Muhammad. Allahu sallam. Ati baba to bi anna Muhammad. Ti ba mo ni wona o ti en to wa challenge mi lori e en ye ti wa nso fun mi ngba won pe ah ohun fe ki ken tun bayana ti yen se dada wi pe o khalafa ntin be ninu apole o ya to se ntin be ni pe Abu Talib kana fi dhahdah min an-nar ta nabi wi bi o khalafare mo wa ni emi wa ni musulumi ni Abu Talib.